for a bag of mommy. Maybe Timondo. But yeah, sorry, please. When I finished my house in Lekki and I was sending out invitations. Honorable Ade Bakari, I'm playing voice notes here. Sorry. No response at all. Like, send that message. See, I sent invitation to you. You didn't even see anything. So when I now got my name, the person now commented on my under my phone that Pele, you know what? This is really no important for something. No, you don't know. Nígbà tí mo ra ilé ní 2019 tí mo sọ fún yín wípé àti ìgbà tí Gistlover ṣe pẹ̀tẹ́rì tó ti rí ilé láyé ẹ̀ ti bàjẹ́ tó bá jẹ́ wípé ọkàn wa mọ́ tọpọlọ wa ṣiṣẹ́ Gistlover ò ní tó yìí ẹ sábọ́dù ò ní tó yìí. Nígbà tó kun àwa ń gbà yẹn àwọn tí ò fọ̀n nígbà yẹn kò ti kàn wọ́n léni. Àwọn tó kàn léni ẹ gbọ́ mi tí wọ́n ń try láti sọ pé nǹkan báyìí ń ṣe ọjọ́ tó bá kan ọmọ ẹ àbí ẹni tó fẹ́ ṣe ẹ́ láàánú mo ṣe máa pàtẹ́ni yẹn jẹ́ nìyẹn. Mo sọ fún yín pé Gistlover dìídì kó tọ̀ mí wá olówó àti ralé a ṣe èrè rẹ̀ǹtì ilé kó lè bá ní àksẹ́ẹ̀sì sínú ẹ́stéètì mi nítorí àti ṣe mi láburú. Wọ́n wá ní Yorùbá industry dá. Yorùbá industry dá àmọ́ àwọn agbanipa tó wà nínú ẹ̀yìn ń kọ́. Ẹ jẹ́ ká lọ sórí ESA board mo máa gbé sínú ara wọn ni. Ṣé mọ̀ pé nígbà tí mò ń sọ fún yín because jẹ́jẹ́ mi ni mo máa ń lọ lórí social media yìí kódà mi ò mọ social media lò tí n bá ti jó èmi àtàrí kẹ́ ọmọ ológo àfi bọ́n ṣe fún mi lóye ní January 9 tó lórí burúkú Gistlover kò lóhùn ò pa gbogbo ọmọ tó ta ro òun jáde nígbà tọ́lọ́hun máa ṣèyanu after.